àwa yóò bá Muhammad wọlé ọlá. Ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọlá. Àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rán o. Ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun, ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àlùjánnà onídẹ̀ra. Kí wá làwọn ìṣesí Ànábì gan lè tó wọlé ọlá dálé lórí. Wọlé ọlá ẹ pàdé Imam Kamorudeen Àjàlá àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfáà tá a máa gbà lálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀. Sunday aago 10 sí 10 àbọ̀ àárọ̀ làǹfààní ètò wọlé ọlá yóò máa gorí afẹ́fẹ́ ní MITV Muri International Television. Wọlé ọlá 10 to 10:30 a.m. every Sunday. Wọlé ọlá àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá lára Ànábì ló wà. Wọlé ọlá àwa yóò bá Muhammad wọlé ọlá. Ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọlá. Àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rán o. Ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun, ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àlùjánnà onídẹ̀ra. Kí wá làwọn ìṣesí Ànábì gan lè tó wọlé ọlá dálé lórí. Wọlé ọlá ẹ pàdé Imam Kamorudeen Àjàlá àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfáà tá a máa gbà lálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتون إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيب يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. adúpẹ́ fún sáàtì ramani. ó ní ká wáyé taráyé wá tàbáwáyé tá ò wúlò ta ni ó pò Olúwa lẹ́jọ́. tàbáwáyé táwọn mutí. ta ni ó pò Olúwa lẹ́jọ́. tàbáwáyé táwọn mugbó. ta ni ó pò Olúwa lẹ́jọ́. tàbáwáyé táwọn ṣẹbọ. ta ni ó pò Olúwa lẹ́jọ́. adúpẹ́ fún sáàtì ramani tó ní ká wáyé taráyé wá tàbáwáyé tá ò lẹ́sìn ta ni ó pò Olúwa lẹ́jọ́. káwọn àáfàá wa. àwọn tó kọ́ wa ní mímọ̀ tó kún kẹ́kẹ́. Ọlọ́run káwọn àáfàá wa. àwọn tó kọ́ wa ní súnà tó yéyéké. ọlọ́mọdàbà kẹ́ gbogbo wọn. Allahu gayatuna wa rasulu saimuna wa kudwatuna wal qur'ani dusturuna wal jihadu sabiluna wal mautu fi sabilillah asma amanina ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون. Ọlọ́run kó rẹ bídíà àṣetánì ńlẹ̀, kó bọlá kọlá oníṣẹ́ Ọlọ́run, kó gbé súnà ànábì wa Muhammad ga, kó fún ànábì lága wọ̀sílà ẹni tí ó ga tí súnà ó fi ga Ọlọ́run jẹ́ kí ó ga. Akíyín nílé akíyín lóko akíyín níbikíbi tí ẹ ti ń wá. Ètò yín ètò wa ètò Wọlé Ọlá náà ni a gbé kalẹ̀ lónìí. Ìlú tí Ọlọ́run ní òun dá wa sí, àwọn kọ́lá ní kó dá sí Nàìjíríà àbọ̀ sí Nàìjíríà accidentally rárá o, Ọlọ́run bá fẹ́ ká máa gbé bẹ̀ ni. Ìlú yìí máa pé ọdún 61 59 ní ọjọ́ Tuesday tí wọ́n gba òmìnira. Ọmọ ìlú náà làwa náà níbòmí ta fẹ́ lọ àádá sí kí nìkan tí ó mú wa ní àlàáfíà, ìbágbé àlàáfíà. A gbọ́dọ̀ face reality, a gbọ́dọ̀ mọ ẹ̀rí òdodo. Ẹ jẹ́ ká wọ́n sínú Quran ìpínlẹ̀ ọmọ ẹ̀dẹ́ ènìyàn Quran 4:1. A'udhu billahi minash shaitanir rajim. Àtàdé Ọlọ́run bá àgbàlagbà. Bismillahi abẹ̀rẹ̀ orúkọ rẹ̀. rahmanir rahim. Ọba tó mọ̀ wá tó mọ̀ wá o. Ya ayyuhan nas. Ọlọ́run bá ní mo pè yín èèyàn o. Taqu rabbakumul ladhi khalaqakum min nafsin wahida. nafsin wahida. Gbogbo wa la gbọ́dọ̀ kọ́kọ́ mọ eléyìí ná. Ká tó jẹ́ Muslim, ká tó pera wa ní Christian, ká tó pera wa ní Jews, ká tó pera lẹ́yìn ìbílẹ̀, èèyàn la kọ́kọ́ jẹ́ ná. Èèyàn la kọ́kọ́ jẹ́. Èèyàn la kọ́kọ́ wá jẹ́ yìí, ẹni àkọ́kọ́ jẹ́ náà ni ànábì wa Ádámà. Ó dá gbogbo látara ẹ̀mí kan, rí gbogbo èèyàn gẹ́gẹ́ bí ọmọ ìyá rẹ̀, rí gẹ́gẹ́ bí èèyàn bíi tiẹ̀, ìyẹn ni ò ní jẹ́ kọ́kọ́ ní wàhálà. Tábọ́kọ́ra gẹ́gẹ́ bí èèyàn, ó ti kọ́kọ́ yanjú rògbòdìyàn tó ń bẹ láàrin wa.
lára rẹ̀ láti wá dá ìyàwó ẹ̀ wa khalaqa minha zawjaha. wa khalaqa minha zawjaha. ara Ádámù láti dá Háwà tó ṣe ìyàwó rẹ̀. wa abassa minhuma rijalan kathiran wan nisaa. lára àwọn méjèèjì láti wá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. eléyìí bá làákàyè mu. That is the beginning of human race. The first person to be created on the earth is Adam alayhi salatu wasalam. From him we created his wife Hawa. Eléyìí yàtọ̀ sí ìtàn àwọn Yorùbá tí wọ́n nígbàgbọ́ sínú ẹ̀sìn Mùsùlùmí àbí ẹ̀sìn ọmọlẹ́yìn Kristẹni. Àwọn ni wọ́n gbà wípé Ọba Tàálà ló rán Ọ̀rúnmìlà wá tẹ Ilé Ifẹ̀ dó. Gbàtó dẹ̀ ń bọ̀ ló bu yẹ̀pẹ̀ dání. Ilẹ̀ pọ̀ lórí ilẹ̀. Gbàtó wá ju yẹ̀pẹ̀ lẹ̀, ó ju ẹdìẹ lẹ̀. Ẹdìẹ wá bẹ̀rẹ̀ sí tọ́ yẹ̀pẹ̀, ó ń tọ́ yẹ̀pẹ̀, ó ń tọ́ yẹ̀pẹ̀. Ilé Ifẹ̀, Ilẹ̀ Ifẹ̀, Ilẹ̀ Ifẹ̀ ló bá di Ilẹ̀ Ifẹ̀, ló bá di Ilé Ifẹ̀. So Amẹ́ríkà tẹ orílẹ̀ ní Ilé Ifẹ̀ ló ti bẹ̀rẹ̀. England Ilé Ifẹ̀ ló ti bẹ̀rẹ̀. Tí wọ́n fi ṣọdún ọlọ́jọ́, ọjọ́ tá a dálẹ̀ iná ń pè ọlọ́jọ́, má bàa kọ́ nípa ń bẹ̀ o. Àmọ́ nínú ẹ̀sìn, Ádámù làkọ́dá làdára ìyàwó ẹ̀. Ẹ̀sìn délé ayé látòrí ànábì Ádámù ni kò ṣe ẹbọ kankan rí. Gbogbo àwọn ànábì Ọlọ́run wọ́n làkọ́ ní ìbátan fi kó lè mọ̀ tó rọ̀ sọ́lá àníbùdó lá wọ́n ti tàbí bùtọ̀ ọ̀gbọ́n. Gbogbo àwọn òṣìṣẹ́ tá a gbé dìde ẹ̀sìn Ọlọ́run ẹ má sin ẹbọ ni. Gbogbo wàhálà tá a nílé ní nítorí pé superiority àti ego ni mo jù ẹ́ mi jù ẹ́. Quran 49:13 ẹ tún gbọ́n tọ́lọ̀ bá sọ ń bẹ́ẹ̀. Ya ayyuhan nas. Ọlọ́run ni mo tún pè yín èèyàn. Inna khalaqnakum min dhakarin wa untha. Èmi ni mo dá yín lọ́kùnrin. Ẹ̀yin kọ́ lẹ sọ pé ẹ fẹ́ dá ara yín lọ́kùnrin. Èmi ni mo dá yín lóbìnrin. Ẹ kọ́ sọ pé òun láti jẹ́ obìnrin. So kọ́kùnrin máa rò pé òun ju obìnrin lọ àfi lórí spiritualism. Kúmi máa rò pé òun náà ju ọkùnrin lọ. Equality gender rárá o ọlọ́ba ti gbé àwọn ètò ẹ̀ kalẹ̀ má kórìíra rẹ̀ kó jẹ́ obìnrin má kórìíra náà káwa náà jẹ́ ọkùnrin ọlọ́ba ló dá wa ní méjèèjì àwọn kọ́lá fẹ́ dá ara bẹ́ẹ̀. wa ja'alnakum shu'uban wa qaba'ila. ó tún wá pín wa sí orílẹ̀-èdè ó tún wá padà pín wa sí ìran àwọn nǹkan wà tá a lè dá padà mọ́ nítorí ṣókí kò rújúlẹ̀ Yorùbá. Ilé Ifẹ̀ ni Yorùbá kọ́kọ́ bẹ̀rẹ̀. Bàbá wa Oòduà tán ló bímọ 7. Ọmọdé lọ láti lọ tẹ̀ ìlú káàkiri dó. Nígbà tó kú, wọ́n lè fìlú lẹ̀. Òun ni wọ́n fi onírìṣà ni wọ́n ń pè ní Ọọ̀ni of Ifẹ̀. Bàbá tó ń bọ òrìṣà. Ìran gbogbo ọmọ àrọ́mọdé ọmọ Oòduà 7 kankan ò lè padà sílé Ifẹ̀ ìjọba mọ́. Wọ́n ti establish sílùú míì. Ẹ jẹ́ ká yára wa ní Yorùbá kan náà ibì kan láti kọ́ bẹ̀rẹ̀. Ẹ fẹ̀ rọ bẹ́ẹ̀lẹ̀. Bàbá ò sí ilé kò sí gsm tó máa fi pè yín bàbá yín ti kú ẹ ti lọ tẹ̀síwájú sí bomi Ọ̀yọ́ ti wà ń bẹ̀ Sákété ti wà ń bẹ̀ Pópó ti wà ń bẹ̀ Ògbómọ̀ṣọ́ ti wà ń bẹ̀ Èkìtì ti wà ń bẹ̀. Ẹ lè dá padà mọ́ ìyẹn ti di ògbólùmọ̀kìdíyàn tó ti lọ nìyẹn. Eré wa gẹ́gẹ́ bí Yorùbá kò ní sí wàhálà. Ohun tá a gbọ́ ni pé ìlú tó ń jẹ́ Ìbàdàn lénìí àwọn balógun Aláàfin náà máa ń fi ṣe war camp ibẹ̀ náà máa ń dẹ̀ dúró sí ó padà di ìlú ńlá is the largest city in the whole West Africa. I could remember vividly ni pé nígbà ìdẹ́fìdí jẹ́ ìbẹ̀ wọ́n náà bẹ̀rẹ̀ sí dé adé náà bẹ̀rẹ̀ sí fún ọ ní adé ó ti dé náà nìyẹn a lè dá padà mọ́ ìkọ̀kọ̀ náà ní wá. Ìlú tó ń pè ní Ìlọrin lénìí kò rújú rárá Òjó Ìṣẹ̀kúṣẹ̀ ló kọ́ débẹ̀ olùkọ́ délùú yẹn Káfọ̀njá tó débẹ̀ Kálímì tó débẹ̀ bá a ṣe wá bá ilé ìnù ní ká máa lò lọ àjẹbẹ̀ ẹ dára yín láàmú ẹ ní rẹ rárá ẹ má dára yín láàmú. وجعلناكم شعوبا وقبائل لتعارفوا. àwọn afọ́nká sórí ilẹ̀ bá a ṣe fẹ́ o lẹ́kọ̀ọ́ tá a wà yìí Adó lọ́ba tó kọ́ jọba ń bẹ̀ ọba Adó ìwọ gbọ́ lé ìran Adó mọ́ kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́ lẹ́yìn Adó kan Gabaro ọgbọ́n ìdílé Gabaro kí ló máa gbọ́ lẹ́yìn Akíṣe mọ́yìn ẹ̀sìn lókun dòsùnmù kò sọ́kọ̀ ló máa gbọ́ olóńgbà ìyẹn ti lọ nìyẹn ẹ tún máa padà sẹ́yìn mọ́ wàhálà lẹ́ fi dálẹ̀ ẹ olóńgbà mọ bó ṣe ń ṣètò ẹ
ó mọ bó ṣe ń gbé nǹkan ẹ̀ kalẹ̀ ìyẹn ló pé a bá ti sọ pé mo jù ẹ́ lọ àwọn aláni bí nífẹ̀ẹ́ àti mo dá kẹ́kẹ́ fi jà ọ̀fà àtẹ̀rílé fi jà bá a ṣe ń sọ̀rọ̀ ọba ní Anambra Umuleri àti Aguleri wọ́n yìí ń jà ní Taraba Tífì àti Jukun wọ́n yìí ń jà nítorí pé àríra wa nìkan ni àyàgẹ́ bí èèyàn ni pé gbogbo wa ní Rwanda kí ló fà wàhálà Hutu àti Tutsi sí ni ẹmọyẹmí tó lọ ni. Let us see ourselves as human race, religious apart, ethnics apart, any other thing. You should consider your brother, your sister as an human being. Give him or her his right. Let him give you your own right. Òṣèlú méjì pàdé. Ìkan sọ pé let us forget our differences. Ìkan náà let us identify our differences. That's the only way out. Nàìjíríà yìí àwọn tó lọ náà tó lé wọn padà wá bá wa yìí. Ìlú wa ní Ọlọ́run ló dá wa síbẹ̀. A lọ yọ nǹkan lọ́dọ̀ Àjàlá kankan irọ́ ni. Àjàlá kankan ò sí tó yàn pín má darẹ̀ láàmú. Ẹ jẹ́ ká ira wa níṣọ̀kan bí Yorùbá la fẹ́ dá dúró lódùà a máa sọ pé dátà lọ́mọ Oòduà àkọ́kọ́ tá là kọ́ bí tí wọ́n bá dẹ̀ nìkan máa tò I'm very sure Èkó ò sí ń bẹ̀ o Ìbàdàn ò sí ń bẹ̀ o Abẹ́òkúta ò sí ń bẹ̀ o ẹ má bínú o so ìbúrú káwọn yẹn sí so ẹ jẹ́ ká gbà pé bá a bá ti bára wa ká nífẹ̀ẹ́ ara wa ká bára lò kó ní kálukú má jẹra wọn ń pa ariwo tá a pa ń jẹjọ lápá ń jẹ ìdógún a ní kí oníṣẹ̀ṣe má ṣiṣẹ̀ṣe àmọ́ ẹ má dé àwa tá a gbàgbọ́ nínú yín mọ́lé Ìpókíà wọ́n dé wọn mọ́lé Ìsẹ́yìn wọ́n dé wọn mọ́lé àwọn ẹlẹ́tẹ̀ náà ti ànáǹsì tiwọn October 7 kọ́ni tiwọn wọ́n ti ànáǹsì tiwọn bó ṣe ń ṣe nìyẹn ẹsẹ̀ sí yín ní lédì káṣẹ̀sìn wa ní mọ́ṣáláṣí àwọn lẹ́yìn wọn lẹ́yìn Jésù káṣẹ̀sìn wọn inú church Nàìjíríà máa dàgbà corruption tó wà lólẹ̀ kì í ṣòwò kíkó jẹ nìkan ojúṣàájú wà ń bẹ ẹnìkan ní somebody is crying for peace while I'm crying for justice there can be no peace without justice. déédéé ni kí ẹ̀yin ìjọba ṣe ẹ là àlàfo ní kálukú ọmọ ìyá kan náà ni wá ó dúdú ni o ó funfun ni o ó pupa ni o àyìnrín ni o sálámọ́ ni o adú ni o gbogbo wa èèyàn ni wá we are all human beings. By the time you started racial discrimination, nobody is going to live in peace. And Ànábì dẹ̀ kìlọ̀ fún wa o ni man qatala ala al-asabiyya kí ló pé dakhala an-nar. Ẹni tó bá ti pinnu jagun lójú ọ̀nà ethnicity Ànábì ni yóò wọ̀nà torí ẹgbà tó bẹ̀rẹ̀ Oòduà àwa ò sọpọ́ọ̀tì wọn láìláì lọ béèrè kí ni wọ́n sọpọ́ọ̀tì ẹ̀ bọ̀ kí ni wọ́n lọ bọ olókùn kí ni wọ́n lọ bọ ọlọ́jọ́ nígbà tójú ti là yìí rárá o ẹ̀sẹ̀ tí nìyẹn lákùndínù kún wàlíyẹ̀dín gbogbo eléyìí the only way that Nigeria can move forward is give everybody his or her rights and let everybody know his or her limits. The only government that is control everything is in center. Buck must stop in someone's table ẹnìkan ló pàṣẹ ìlú yìí ní ìlú wa àdìbò mi ta fẹ́ lọ àmọ́ kó ní kálukú máa láàárẹ̀ kó dẹ̀ mọ òdiwọ̀n rẹ̀ nígbà tẹ́ bá ní ọmọ kan àwọn kan láwó ọkàn lọ gbẹ̀rì wọn kì í fọmọ rẹ̀ bọ̀ rẹ̀ wọ́n yà kàn fi ọmọ rẹ̀ bọ̀ rẹ̀ ọmọ rẹ̀ àti mọ̀pọ̀ ọmọ ni ayàgbé mi kálọ́ gbogbo tí wọ́n pé bí wúrẹ́ bá sọnù kẹwàá bágùntàn bá sọnù kẹwàá bọ́ọ̀lù yẹn bá sọnù kò sọ́ba náà nílẹ̀ Yorùbá lẹ́nì tó máa fi hàn rúbọ tó wá sọ pé mi ló ń fún ọ̀run fi hàn rúbọ nobody no king not in Yorùbá land anywhere. You cannot come out and say, I'm the one that slaughtered or murdered him or kill him. You can't. Because the one and only laws that we recognize in Nigeria is Nigerian constitution. So Nigeria máa dàgbà nígbà tó kakú bá ti mọ ẹ̀tọ́ rẹ̀ fẹ́lẹ́ tọ́ kẹ́yìn ìjọba náà ṣe déédéé ẹ mọ bí tí oníkálukú kù sí call a spade. Tọ́rọ̀ bá dọ̀rọ̀ dájọ́ ẹ stand firm ẹ stand firm. Káfún lápẹẹrẹ kan nígbà tó ń mú ọmọbìnrin kan wá níwájú oṣù Ọlọ́run kó jalè is a wealthy woman àwọn ará mùsùlùmí kò lọ bí Ànábì Muhammad pé kó forí fòdà Ànábì bá pé Fatima ló jalè mi ní bójú ẹ̀kẹ́ tó gé ọwọ́ Fatima. Let us maintain justice. Nigeria has everything. God has already blessed Nigeria. Wàhálà làwọn sí ẹgbẹ́ àlọ́ sí Saudi agbóṣeré
lẹ́yìn Kaaba àtàrí àdàbí àmọ́ Saudi has nothing wọ́n lè ní gold wọ́n lè ní gold wọ́n lè ní oil and they manage it well. Nigeria has everything but you don't have good leaders. Àwọn èèyàn ti rì sínú bàjẹ́ so wọn wá fẹ́ kí dáadáa wá wọ́n tún gbé bàjẹ́ wọnú ẹ̀sìn wọ́n gbé wọnú ẹ̀sìn wọ́n gbé wọnú ẹ̀sìn ẹ̀rọ àwọn ọ̀nà títì àwọn tó yẹ pé ẹ̀ náà mọ̀ pé ẹ̀ lè fi wọn tọrọ ọmọ ẹ̀ fọ́n lórí ìbọ̀rọ̀ kìíní àdínì fọ́n lórí kìíní kàdínì because of money. Because there's no institution that is regulating Islamic preaching, Islamic dawah, Islamic calling. So everybody was just doing whatever him or she believe that is right. Tabaraki Nigeria ida ìjọba ló máa maintain justice. You cannot do without religion. Just Tuesday, you see, even going just Friday, one kilo in Central Mosque, Abuja. Then the Sunday, I'm a kilo in National Church, Abuja. So I recognize us in here. I recognize us in here. So I want for the Kakunia 12. There was no time Christians to announce a curfew. Come up and Palm Sunday. Ọmọ ọmọ wa ṣe káàkiri kí lóògùn wọlé kẹ́tẹ́kẹ́tẹ́ lóògùn wọlé níbo ló ti wá Nazareth ló ti wá ibo ló ń lọ Jerusalem ló ń lọ wọ́n lọ tí wọ́n ní tẹ́lẹ̀ bá lọ sí ìdí Allahu Akbar la ilaha illallah alẹ́ nìkan kan wọlé ẹ bá fẹ́ jáde máa lé ẹ̀ wọlé ìjọba dẹ̀ dákẹ́ it's just like sitting on gunpowder or time bomb by the time it explode you may not be able to contain it. Inna akramakum indallahi. Ẹni tó lọ bá ní àpọ́nlé jù lọ́dọ̀ Ọlọ́run. Ẹni tó lápọ́nlé jù lọ́dọ̀ Ọlọ́run. Òun lè tó páyọ̀ Ọlọ́run. Orí ìbò mi, ó ní ìnàmọ́ yakhsha min ibadi al-ulama. Àwọn tó mọ bá ṣe ń bẹ̀rù Ọlọ́run làwọn àwọn tó ní mà. Kí ló ń pè ní bẹ̀rù Ọlọ́run? Ká kírun sásìkò. Ká jìnà sí tó ní ká jìnà sí ká súnmọ́ tó ní ká súnmọ́. Ìjọba any right kẹgbẹ́ ètò sórí tẹlifíṣàn tẹ́ ẹ̀ bá ti introduce religious instruction sínú school ẹ̀ ń tọ́ra yín ni ẹ kọ́ ọmọ níbẹ̀ lọ láti primary school ẹ sọ wọn bàbá yẹn sìn Christianity ní tó Jésù wí ni kí ni bàbá yẹn sìn Islam ń tẹ́ àlọ́bí sọ̀rọ̀ tí ọlọ́kùnrin sọ̀rọ̀ èèwọ̀n tí ẹ ń kọ́ ọ̀pẹ̀lẹ̀ ó yá ẹ lọ́wọ́ lọ́pẹ̀lẹ̀ kó máa kọ́ kó lè tọ́ yẹn náà ọlọ́ba ó ti yanjú ẹ̀ tẹ́ ẹ̀ bá mọ̀ kọ́ lọ́mọ wọn ló fi dá lè kẹ́ àti iná tó dá ló fi dá lé ìkẹ́ àti iná tó dá ó ti mọ̀ wá tó máa dá mọ̀ ó wù. ló fi dá lé ìkẹ́ àti iná tó dá. ọlọ́run ti mọ̀ pé kébèrè máa wà Suratu Tagabun Quran 64 verse 1. wọ́n lọ sí khalaqakum faminkum. wọ́n ladhi khalaqakum. ó máa ó ti mọ̀ ẹ gbàgbé ẹ̀. wa minkum kafirun. wa minkum mu'minun. wa minkum mu'minun. Wallahu. Wallahu bima ta'maluna. Allah knows that some people are going to be a disbeliever. He said, I'm the one that created you. I know a believer amongst you, and I know disbeliever amongst you. So ẹ má ka da aláàmú rárá, à force ẹnìkan wá kírun. Ẹ má force wa náà jókòó lé. That's what we are saying. So ti yé. Wá gbọ́dọ̀ rí nǹkan tí ò dáa ká má sọ. Ẹ lọ sí Quran 30 verse 13. Ohun tó ṣẹlẹ̀ lóńdó yẹ kì í ṣe pé Oǹdó ló ti ń ṣẹlẹ̀. Kí mọ̀nàmọ́ná pa màálù kì í ṣe pé yára Ṣàngó ló rán mọ̀nàmọ́ná o Ṣàngó kọ́ o Quran 30 verse 13 kọ́lẹ̀ kọ́ lọ wò ó lọ́ba ní àrá máa ń yin èmi Ọlọ́run pẹ̀lú ọpẹ́ àtàwọn màláíkà ní sì máa ń rán àrá sẹ́ńtì ń bá fẹ́ mo máa ń rán àrá sẹ́ńtì ń bá fẹ́. بأمره a máa rán àrátẹ́rí tó máa ń sàn yóò fi pẹ̀lú àṣẹ Ọlọ́run bá ní ó fi yin Ọlọ́run ni. ويسبح الرعد بحمده والملائكة من خيفته wọ́n yin Ọlọ́run bá ní mẹ́sàn-án mẹ́wàá. ويرسل صواعق a máa rán mọ̀nàmọ́ná. فيصيب بها ẹni tá a bá fẹ́ a ní kó lọ bá a. من يشاء. ọwọ́ fẹ́ sọ fún àwọn táwa kéwú táwa kàwé pé Ṣàngó ló ń sára Ọ̀yọ́ gangan ìlú Ọ̀yọ́ bẹ̀rẹ̀ ní 13th century Ṣàngó jọba ní 15th century so àrà òsán kó tó dìgbà yẹn ẹ gbàgbé ẹ bẹ́ẹ̀ bá mọ̀ ohun tó ń jẹ́ àrà àṣẹ Ọlọ́run bá ní lẹ́rìí Quran 13 verse 13 gbogbo ẹ̀ ló wà
súra irin wà súratul hadid so Ògún kọ́ ló ní irin tí ò bá wá yí ẹ lọ sórí Google kọ táìpù cow killed by lightning ó ti gbọ́ cow killed by thunder wọ́n á gbé ti Spain wá fún ẹ wọ́n á gbé ti Australia wá fún ẹ wọ́n á gbé ti South Africa wá fún ẹ kó ṣe tí wọ́n bọ́ Ṣàngó. So you get it right. I don't support Fulani mashing their cow on your farm, but they are being killed by Allah, not by your own thinking. So kó lè bá yẹ tí mo gbé wáyé tí New Zealand wà ń bẹ̀ ó pọ̀ ń bẹ̀ lọ sórí Google tó bá ti ní data 100 naira kò kọ̀ pé kọ́kọ́ tẹ cow killed by lightning or cow killed by thunder. Ṣé Ṣàngó ló tún lọ pa wọ́n mẹ́rin náà àbára ni so torí tọlọ́run ẹ ká nígbàgbọ́ nu Ọlọ́run ẹ má bọ Ṣàngó ẹ má bọ Ọya ẹ má bọ Ògún Ọlọ́run bá ní kẹsì kínní kẹsìn Quran 22 verse 77 yà yọ alẹ́dín náà mọ̀nà erika owó wàásùdù wàbúrò rọ̀bákun wàfáàrà làlákùn tó filẹ̀ hàn. Mẹ́sẹ̀gì wa nìyẹn o. As Nigeria, we are marking 59th independence. We are appealing to the government to maintain justice and equality. Call a spade a spade. You cannot do without religion, but do not allow another religion to supersede or to overrun other religions. Checkmate. Check them, the traditionalists, the overzealous Muslims, and the fanatical Christians. Check those who are going beyond the limits of their worship. This country belongs to everyone. This country, Nigeria, belongs to everybody. And we pray unto Almighty Allah, our Creator, to continue to guide our President, Muhammad Buhari, his Vice President, Professor Yemi Osinbajo, and all the governors, particularly in Lagos State. Lagos is peaceful, very, very peaceful, and it accommodates every citizen. So we want every Nigerian to continue praying and to continue to be a law-abiding. Perform your religious activities in synagogues if you are Jews. Perform it in church if you are Christian. Perform it in mosque if you are Muslim. And perform it in shrine if you are traditionalist. Do not announce curfew on anybody because this country does not belong to you. A lọ sókè lọ́dọ̀ bá padà dé, a fẹ́ mú ọ̀rọ̀ àlàáfíà, a fẹ́ mú wa. A kí Nàìjíríà pé a kó ayẹyẹ ọdún kọkàndínlọ́gọ́ta tá a gba òmìnira. Òmìnira kò ní dìnnìra fún oníkàkó wa. Ẹ ká lọ sókè lọ́dọ̀ bá dé, a tẹ̀síwájú. اللهم اجعل القرآن العظيم ربيع قلوبنا ونور صدورنا وجلاء أحزاننا. tó a ti padà dé sórí ètò wọlé ọlá lẹ́yìn ìgbà tí a ti múra iye ọdún kọkàndínlọ́gọ́ta tí a gbòmìnira. ọ̀rọ̀ àláfíà ó máa ṣe pàtàkì, health is wealth. mo wá gbé ọmọ ìyá mi kan wá sí ilé agbára lẹ́nìí tó fẹ́ sọ̀rọ̀ nípa ètò àláfíà. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín kílẹ̀ bá wà o. Orúkọ mi ni Yusuf Ọmọbọ́lájí Balógun. Aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Solis Islamic Alternative Therapy. Iléeṣẹ́ ìwòsàn tó mójútó ìgbáyégbẹ́rùn àwọn ọmọ ẹ̀dá ènìyàn ní ọ̀nà àlàáfíà. Ní ọ̀nà tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó gbà fi tírìtì àwọn sàhábà tó fi di pé lè ní gbogbo àwọn nǹkan tí wọ́n lò tí wọ́n fi yege ó fi sílẹ̀ kò mú lọ àti ọ̀nà tí àwọn bàbá wa náà nínú ilé tí wọ́n fi máa ń tírìtì àwọn èèyàn. bẹ́ẹ̀ ni tí ó sì lẹ́bọ̀ kankan nínú Ọlọ́run ló lè ewé àtegbò wípé Allah ló ní ewé àtegbò. bẹ́ẹ̀ ni ìyá kankan ló ní bàbá kankan ló ní ọlọ́ọ̀bá ní wa anzalna minal mu'siratin ma'an sajaja linukhrija bihi habban wa nabata. ọlọ́ọ̀bá láwa là ń rọ òjò wọ́n tó máa ń bìlì pé ẹnìkan ló ń rọ̀jò Ọlọ́run ló ń rọ̀jò. Ó ń rọ láti sánmọ̀ wá sílẹ̀ sí àwọn ewéko kí wọ́n lè mú èso jáde kí irúgbìn náà lè jáde. ó lè bá jáde. gbogbo àwọn nǹkan ìwárí àyà pọ̀ nù Kùránì ìyẹn kọ́ ni. kí ni ètò tẹ́ fẹ́ ṣe fún wa níjọ́ Tuesday? ètò tá a ní ní ọjọ́ Tuesday òun náà ní ètò nípa
àlàáfíà báwo ni a ṣe máa bọ́ kúrò níbi ìṣòro àìpé àlàáfíà tó ń jẹyọ lóòrèkóòrè nígbàkúgbà ààrẹ lómi ìlàlẹ́ àná tí ó sùn tó bá máa dàárọ̀ yìí báyìí wọ́n ló ti ní stroke àwọn WHO àti world scientists wọ́n yẹ ká mọ̀ pé there is a lot of illnesses tí wọ́n ní symptoms even wọ́n ní signs akọ bẹ̀rẹ̀ lójijì ni and tó bá dẹ̀ ti bẹ̀rẹ̀ lójijì yẹn ó ti di complicated issue ní Nigerians tí wọ́n bí báyìí somebody having bladder issue sínsìn which is tó bá léèyàn ní bladder issue or prostate cancer bladder issue ní pé ìyẹn ni pé temporary storage tó mú ìtọ̀ lọ́wọ́ nígbà tí kidney bá fítàdì ìdọ̀tí ara tán tó pàṣẹ lọ sílé ìtọ̀ ìtumọ̀ ẹ̀ ní wípé tẹ́yìn storage yẹn kò lè mú ìtọ̀ yẹn dúró mọ́ nìyẹn ó ti expand from 20 milligram to 50 or more than that irú ẹni bẹ́ẹ̀ tó kó síbẹ̀ lẹ́ni yìí àti jáde bẹ̀ ní Nàìjíríà wa ó ti dowó ńlá wọn á náà fẹ́ gbé travel ní ẹlòmíì prostate cancer lè tó jẹ́ pé nínú iwájú ilé wa gan ní ṣókí tá a bá rí ewé kan tó ń pè ní ewé ọ̀sẹ́pòtù òyìnbó rẹ̀ ní broomweed botanical name ẹni sidakuta ẹ̀yìn ọ̀yá mi bá mi wò lórí line lórí Google ẹ̀sáré Google ẹ̀kẹ́rù benefit ẹ̀ gbogbo any issue we have in vaginal issue tooth issue ọ̀sẹ́pòtù can control it ìbẹ̀yẹn kọ́ là ń lọ ilé ìlú wa bí wa ta fi wá wò pé gbogbo nǹkan yìí tí ẹ̀yin bàbá wa ìyá wa tẹ́ ní ká lọ kọ́ wa tẹ́mi fi gba lancers tí mo ní lọ́wọ́ tí mo gbé lọ́wọ́ ìlátọ̀dọ̀ Ministry of Health ní Lagos State ń bí báyìí àwa náà agbọ́dọ̀ dákẹ́ agbọ́dọ̀ jẹ́ ká mọ̀ wípé ẹ̀yin bàbá wa ẹ ní nǹkan tí ẹ ń lò fáwọn èèyàn lọ́nà aláàlì tí wọ́n fi ń gbé gbèsè ayé àlàáfíà tí báwọn mi fi ń wà 120 tó fi ń fẹ́yàwó bàbá mi wà 130 ó sì ń gòkè ó sì ń sọ̀kalẹ̀ àmọ́ àwọn àǹtí 30 years ọlọ́kadà ní mọ̀ báyàwó ẹlòmíín sùn látàrí pé gbogbo àwọn lọ́sọ̀ àwa ní ká mú àwọn ètò yìí wáyé ká pè ní present health challenges how to tackle it solution to it káwá kọ́ ẹ̀kọ́ àwọn ewé wo la fẹ́ lò ní practical way lọ́jọ́ kan láti 9 to 5 ìrọ̀lẹ́ lórí endocrine transportation system urinary system digestive system àtàwọn bẹ́yẹn lọ láwọn àìsàn tó ń bá àwọn èèyàn jà lé ní ẹ wo diabetes ẹni tó ní diabetes tó bá ń jẹ orógbó lásán ìsókè ìfọyín tó máa jẹ́ láàrin oṣù kan tí ò bá ti mú àbí ìbáyìísìn kó pe nọ́mbà mi kó wọ́ mi lọ sọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì pé kọ́lá ń access mi orógbó ìsókè yẹ́sà bàbá mi orógbó ìsókè ẹ tó ní asthma ńkọ́ ẹ tó ní asthma tó bá face turmeric tó ń jẹ láàrin 1-2 weeks because the chest congestion will clear. kí ló ń pè ní turmeric yẹn. turmeric ni atalẹ̀. atalẹ̀. ni wọ́n ń pè ní atalẹ̀. àbí ẹni náà tó bá lè mú turmeric àti ginger papọ̀ pẹ̀lú kíní èso kànáfùrù tó lọ papọ̀ tán foyín sí kọ́ máa múlẹ̀ mẹ́rin lójúmọ́ every 4 hours pẹ̀lú àna ọlẹ́ni náà yóò sọ̀tà pé rẹ̀ gbogbo àwọn nǹkan wọ̀nyí la fẹ́ mọ̀ a fẹ́ ṣe ní Ìkòròdú ní Federal Low Cost Housing Estate ní ọ̀dọ̀ tó wà nínú mọ́ṣáláṣí ibẹ̀ láti fẹ́ ṣe àdẹ̀gbọ́n akọ gbogbo wa pé látàárọ̀ dalẹ́ ni a nídìí káfíń kan sẹ́nu a ní ká mú ẹgbẹ̀rún 3 lọ́wọ́ fún ẹnì kọ̀ọ̀kan wa bẹ́ẹ̀ ni sà a ní ká mú ẹgbẹ̀rún 3 lọ́wọ́ a dẹ̀ pé àwọn ọ̀gá wa tó tún jọ̀gá wa ní Ministry of Health àwọn méjì la pè a pè ẹnìkan pè ní Dr. Abinuwaye Ogun State Ministry of Health náà àti wa bákan náà ìyá wa kan náà wà lẹ́kọ̀ọ́ mi báyìí tó ń jẹ́ Mrs. Ọlọ́wà Adéyẹyè ilé ẹ̀kọ́ mi báyìí tó máa bá wa sọ̀rọ̀ nípa báwo la ṣe ń fi oúnjẹ tá a máa sọ di oògùn tá ò fi ní máa rí nira tá a fi máa lọ́jọ́ Tuesday yìí lọ́jọ́ tí a fẹ́ ṣe àjọ̀dún òmìnira bákan náà ẹ̀yin ọmọ ìyá mi a máa ń sáré kiri ayé ń ṣe mí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní mọ̀ akala sábọ̀ àti ntàmọ̀rọ̀ alárìkọ̀ látàndúró ṣẹ̀tọ́n fizalikali Ànábì ní tó bá jẹ dàbí dẹ̀rẹ̀ méje lórí empty stomach láàárọ̀ wọ́n sàṣì òní ìrántí ló fi sú bẹ́ẹ̀ lọ gbogbo àwọn kan la fẹ́ ká kọ́ àtùkò sí ẹ fún wọn ní nọ́mbà yìí. nọ́mbà mi ni 081 02 04 35 16 lẹ́ẹ̀kan sí 081 02 04 35 16. ọ̀rọ̀ àlàáfíà ni ó tún fún ọ lẹ́ẹ̀kan sí. tọ́ wọ́n ti ka tún wò ọ́dà náà èèyàn mọ̀ ìyá mi. ẹ fún ọ ní nọ́mbà yìí ni. 081 ọjọ́ ti lọ. 02 04 35 16 Dr. Solis. Dr. Solis àti bẹ́ẹ̀ lọ ní orí ètò níjọ́ Sunday tó ń bọ̀ lágbára Ọlọ́run gbogbo ẹ̀yin mùsùlùmí ẹ̀ka pàgede Professor Abdulrasaq Abdulmajid Alaro ní sáré ìgànmú ní Sadiku Street lẹ́gbẹ̀ẹ́ bus stop ìgànmú gangan ẹ bá bọ̀ lẹ́kọ̀ọ́ ẹ̀sọ́ ẹ̀bọ́lẹ̀ Kẹgòrì bridge ẹ bọ̀ láti máa tù ẹ̀kọ́ ìyàsọ́wọ́ ọ̀tún yìí ni lágbọ́n lọ àná máa ń bẹ̀ Professor Abdulrasaq Abdulmajid Alaro wọ́n wá sọ nípa báwo ni a ṣe ń di okùn Ọlọ́run ọba mọ́ wà á tásí mú bí abúlé láì jẹ̀mí ya wà láì tàfàràkù kí ló ń pè ní abúlé yẹn
ẹ wá gbọ́ níjọ́ Sunday má ṣàlàyé wa o má jẹ́ kọ́rin ìfún ẹ torí pé professor lẹni tó ń bọ̀ ó kà ó yẹ ó mọ̀ ó tún wá jáde ìyẹn ni pé ó rí inú ó rí ta àwọn náà máa débẹ̀ lágbára Ọlọ́run. Bákan náà ní ìrọ̀lẹ́ yìí ni ẹ pàdé mi níwájú Central Mosque tàbí máa ṣe tẹ̀sí fún àwọn èèyàn. Bákan náà tí wọ́n fẹ́ lọ súnmúra àwọn èèyàn ti rẹ́dì àkọ́ máa lọ ní November. Wọ́n náà lè forúkọ sílẹ̀ kó pè ní èèlò ni gbẹlẹ́ máa lọ gbẹlẹ́ máa dé. Bákan náà àwọn èèyàn ti ń dáwọ́ hajj lórí hajj Masrur bá a ṣe ń kó wọn lọ tá à ń kó wọn bọ̀ àní ṣàgbákò wọn tó wà lọ́nà wọn ní rí àbúrò. Dr. Murtada Agbaga Abosari mo dúpẹ́ fún yín. Ẹ̀yin èèyàn anigaba adásètò yìí last week kò sí sponsor bẹ́ẹ̀ náà ní lọ́sẹ̀ yìí náà kò sí sponsors ala ní ní 1,40,000 a ní 200 ibo ní ká ti bẹ̀rẹ̀ so ẹjọ́ o àyìn pèpè fún we still need your generous donation we need 1,40,000 to complete our payment on the station but right now we have only 200,000 it's not enough it's still far cry to what we expect from you. Just donate. Keystone Bank the names Medicals Dara Venture account number 10000 0 in 4 places 19658 10000 0 in 4 places 19658 Medicals Dara Venture Keystone Bank. Lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run a tún gbé ọ̀rọ̀ mi yẹ̀wò Nàìjíríà ò ní bàjẹ́ o Èkó ò ní dàrú o ilé oníkàkú ò ní ṣe kíni kò ní bàjẹ́ o subhanaka Allahumma bihamdika wa nashhadu an la ilaha illa anta wastaghfiruka wa atubu ilayk. Ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọlá àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rán o Ànábì ti sọ pé tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́.